Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Emari nkan to nsele lowo lowo ni wo road presently. Wo lo tin sele wo road leri. Kan ma da malu laarin ilu gaga se ti ri lo kan beyin na se nwo. Malu laarin titi wo road o le nwo yi o. Se won mo mo nse le ni abe o. Ani ba nsin malu na clearator mu malu omo ra yin na wo. O malu laarin gbogbo ti. Laarin ilu leleyi o, laarin ilu le nwo yi o. Àárín títí wo ròd lẹ ń wò yìí o. Ṣẹ́yìn náà rí nílùú tó lọ́ba tó níjọ́yè ìwò ròd lẹ ń wò yìí o. Ṣẹ̀rá àwọn kí ni mo ṣe dágó sílẹ̀ láàrin ìlú. So live at Iwo Road, Ibadan, your state.